Mo ṣèlérí pé mi ò ní lò ju ọdún 4 lọ tí mo bá di ààrẹ Peter Obi. Olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ìdìbò àpapọ̀ ọdún 2023, Peter Obi ti sọ pé òun kò ní lò ju sáà kan lọ lọ́fíìsì tí òun bá wọlé nínú ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀, tí kò sì sí ohunkóhun tó lè mú òun lò ju ọdún 4 lọ. Obi sọ èyí nínú fọ́nrán fídíò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí wọ́n gbé jáde lónìí. Gẹ́gẹ́ bó ti wí, ìpinnu láti ṣiṣẹ́ fún sáà kan péré jẹ́ nítorí ìdúróṣinṣin àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Anambra náà tún bẹnu àtẹ́ lu àwọn ètò ọrọ̀ ajé ìjọba tó wà lóde báyìí, pàápàá lórí owó yíyá àti bí gbogbo nǹkan ṣe gbẹnu sókè lójoojúmọ́. Ó ní orílẹ̀-èdè yìí ń kojú ọ̀kan lára àwọn àkókò tó le jùlọ nínú ètò ọrọ̀ ajé. Obi ló ṣe ipò kejì nínú ìdìbò ọdún 2023 tẹ̀lé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Láti ìgbà ìdìbò náà ni Obi ti di ọ̀kan pàtàkì nínú àwọn alátakò ìjọba tó sì máa ń ṣòfin-tótó ìjọba Tinubu lórí àwọn àtúnṣe àti ètò ọrọ̀ ajé.